gbogbo àgbàlú ni mo kí gbogbo àwọn granddads wa, grandma, sisters and brothers. Mo yọ ẹnìkan kan kúrò, mo kí gbogbo yín látòkè kanlẹ̀. Mo fẹ́ play video kan fún yín. Ẹ̀yin ọkùnrin tẹwà ń lo òyìnbó, mo nọ́rọ̀ bá yín sọ. Ẹ̀yin ọkùnrin tẹwà nílùú òyìnbó, nílùú ọba, ní Amẹ́ríkà, ní Canada, ní gbogbo kíbitá outside Nigeria, mo ní láti bá yín sọ̀rọ̀. Mo rí pé most of ẹ̀yin ọkùnrin ẹ̀ lajú. Ẹ̀dẹ̀ máa ń fa insult fúnra yín púpọ̀ púpọ̀. Most of you ẹ̀ tẹ̀lé obìnrin kékeré ńgbà tẹ young, ìgbà tẹ dàgbà, bóyá ẹ ní opportunity láti lọ sí Amẹ́ríkà, Canada, India, wherever, Germany, Dublin, nkankan, Belgium, gbogbo ìlú outside Nigeria. A mọ̀ pé ìṣubú pọ̀ ní ìlú òyìnbó ju Nigeria lọ, but àwọn èèyàn ò mọ̀. Wọ́n follow us, sister wa yìí ni mí o, Naomi. Mo máa ń gbọ́ Naomi dáadáa, mo dẹ̀ máa ń pọ̀ rẹ́rìn ni pé Naomi pẹ̀lú àwọn èèyàn ẹ̀. Ẹ̀yin ọkùnrin tẹ wà ní page Naomi yẹn, mo fẹ́ kẹ mọ̀ pé Naomi pẹ̀lú àwọn ẹni tí ó ń ṣe yín. Naomi ó pẹ̀lú ẹni tó ń ṣe yín, tó sọ pé òun wá àwọn obìnrin àkúdàáyà fún yín. Naomi ò kí ń bá yín bèrè lọ́wọ́ àwọn obìnrin yẹn. Obìnrin tó bá ti bímọ kan, ó ti wọ́ 10. Tó bá ti bímọ méjì, ó ti wọ́ 20. Tó bá ti bímọ mẹ́ta, ó ti wọ́ 30. Tó bá ti bí mẹ́rin, ó ti wọ́ 40. Tó bá ti bí márùn-ún, ó ti wọ́ 50. Ẹ̀ǹdì yẹn ó máa ma rú òfin ni. Ẹ̀wòrú ẹ̀jẹ̀ akọ́ gbọ́ nǹkan tí àwọn mi sọ, ẹni tó gbé wá ní ẹ̀yìn ọkùnrin tẹ wà ní Canada tẹ̀ lajú. Most of you, mo obìnrin tó dáa, kì í sọ fún ọ pé obìnrin báyìí lẹ fẹ́. Obìnrin tó dẹ̀ dáa, ó pọ̀ ní Canada ju Nàìjíríà lọ. Obìnrin tó wà ní Amẹ́ríkà, wọ́n pọ̀, wọ́n dẹ̀ wà reserve ju àwọn obìnrin Nàìjíríà lọ. Ó yẹ jẹ́ ká analyze lórí ọ̀rọ̀ sister Naomi tó ń gbé àwọn obìnrin tí wọ́n ti reboil engine, àwọn obìnrin tó jù bọ́ wọn. Tọ́ ti bọ̀gún níbẹ̀, tọ́ ti bòṣà, tọ́ ti rúbọ́ bẹ́ẹ̀, tó ti wà nílé ọkọ, tó wá sọ pé ọkọ òun òkú ẹ̀ kéré. Kí Naomi bá òun wá ọkùnrin tó máa bá òun sùn. Ó fi odindi Canada sílẹ̀. Ṣé Mr. Rotimi lọ pé, Mr. Rotimi, ẹ̀yin tẹ̀ ń dọ̀tí ọkùnrin leléyìí, ó fi odindi Canada sílẹ̀. Táwọn obìnrin tán dá wà tó jẹ́ pé ọmọ kan tẹ̀ ló sì bí ó tẹ̀ tó dẹ̀ wà reserve pẹ̀lú àwọn ọmọ ẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀ bóyá ọjà àbí nkankan. Wọ́n wá ń bọ̀ Nàìjíríà 12-hour flight, 13-hour flight pẹ̀lú gbogbo stress yẹn. Wọ́n wá ń bá àwọn àkúdàáyà obìnrin Nàìjíríà, àwọn tí gbogbo òdiwọ̀n ti wọ́n out bíi táyà mọ́tò Naomi. Ojú bọ wọn, wọn ti bọ̀gún. Ọyàn wọn fingerprint, oríṣiríṣi fingerprint ló ti wà nínú ọyàn yẹn, ọyàn tó ti worn out. Wọ́n á sọ pé òkú ọkùnrin kan kiri. Ẹ já gbọ́ sister Naomi díẹ̀ ká tó fi rẹ́ ká tẹ̀ kọ́kọ́ fi music gbé sister Naomi wọlé ni. Bọ̀ ẹ já kọ́ gbọ́ díẹ̀ náà rọ̀rọ̀ sister Naomi. Ẹ jọ ń torí Ọlọ́run gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà bá mi ṣí ẹ fídíò yìí. Mo máa ṣí mẹ́kì máa kan tó ń pè ní Mr. Rotimi ní Canada.
pelu anti kan ni Nigeria to je single mother mo so awon mejeji pa ko gege bi oko ati yawo eh mi sa roti mi wa de loyinbo pada omo obirin yen wa nje ko ye won pe ohun o nife won odi to pe oko won kere won lo ko mi sa roti mi kere omo obirin yen wa ba mi wa ni ati Naomi egbe okunrin mi fohun ohun o le din gbo tori ohun je single mother ko ohun joko si ile oko to loko kekere o ni ohun ti logun lo agbojedi fun won lo gbogbo e ni gbogbo igba tan wale o ni sugbon ko won yen ko yo sita na o no tun wa fi kun won fi gboko o no de like kan dudun ejo nitori olohun ki lo fi je fault mi mo de fault ni sister Naomi fault ni egbe o ni okunrin ti wa lati Canada e wa gbe obirin to ti lo pa ni bi bayi e wa gbe fun okunrin Serike Omakin. Welcome on board. One love, my brother. Respect. Aki Omakin funle. E ma gbo content Serike Omakin. Oun na wa lori Facebook. Ere ni e fe ere ni pa. Sister Naomi once e wo bi Sister Naomi bo she analyze. Mr. Rotimi e wo ati obirin oni doti. Ni awon to ti basun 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 to ti won ti bosha bosha loju bo won. Won ti bogun bogun loju bo won. Won engine won ti worn out. Obirin to ti wa ni o 10, o 20, o 30, o 40. Ejo e so fun mi. Se oju bo e so ma standard ni abi o ma worn out. Emi bayi o le woju die obirin mi. Ako makeup, pancake, ako gogo e. A ko paju a ko ma wo yan an soro a ma mess awon kunrin pe oko won ke won le ba won dada okunrin to ti bimo fun ti yen ti lo si loyinbo to ti test obirin mi wo to ti gbadun obirin mi to hun wa nbi to nte lawon oko doti most men to wa le ko nbi bayi oni doti ni won eni ko gbo ko won sita ke gbogbo abe won kuro na ni eri gbogbo irun irun wa ni gbogbo ojubo ori kukumba awon ba isalake won ni Naomi wa jade le ni o wa so pe ki se for teni o lo gbe eni to jubo e ti worn out o gbe fun okunrin to nbo lati Canada to nje good food good milk good everything to ba gun ori obirin mi oko yen ma sa wole ni oko yen o ma sa wole kukumba yen ma sa wole ni nitori ojubo obirin yen to o da bi keke yan tegbe mole ni abi keyan kan lu odo to ba wo cute oju obirin oju ide obirin mi o ero aba e gbogbo e bayi kuro na abi nkan kan funfun bayi ni ba de gbogbo are a lo makeup a lo ebi ojubo yen o da mo okunrin to ba wo nu e a okunrin to ba wo be oko e ma ro ni straight because ojubo yen o ti worn out yes of me ojubo yen o ti worn out ti Naomi wa jade le ni o wa so fun pe oni ko gbo okunrin mi fohun obirin to wa nle oko to wa nle oko o ti bimo meta mẹrin o wa so pe oko oko kiri wa wo kiri kiri e wa mi mo less awon okunrin e ja fi mi music e ka te to ka tu gbo sister Naomi die ka to fi music be sister Naomi wole kanti yen pelu okunrin mi de bere si fire anti na eh se jo mi ni nigba to je pe won lo ko yin kere mi sa lo ti mi to wa Canada mo so fun yin omo obirin yen lo so fun mi o la ti Naomi eni te su emi ati epo nigba to wale lati ni Canada si Nigeria oko e kere eh gbugbo ala mo nkan tawon obirin dun le oko fun elomi a dun le oko nitori owo elomi a dun le oko nitori oko elomi nitori omo o le je nkan to n fe fi dun le oko o ba awon obirin to ma n dun sile okunrin tori oko ti di won ti worn out yen lo wo won ni o Martin hospital ko bi won se po be nibi to tin fo di fun won ti gbogbo di won o gbadun mo e je so fun mi obirin to ti wa ni o 30 o 40 se di e ma o ma standard ni o wa ni ko wo okunrin kakiri fun won eyan okunrin te ma so pe ki
won wo obirin fun yin e igba te se rare lati kekere to ba jade to je omokunrin gidi to wa le ko te ma se owo lowo e rotimi to wa nkan ara ko ma gbo mi dada to wa lo mu le sare lodo awon obirin ti won ti ku awon akuda aya obirin Nigeria to ba fe fe yawo je duro se ilu Oyinbo America wa ara awon obirin to wa reserve do most of them to kuro nbi won ti lo to lo sohun eh wa mo to ba ri di won to royan won to ri ara won to ti rinku ti gbogbo e ojubo won tona sojubo won ko wo o ma lanu le bi enu to ni stroke bayi ni a jade o wa no engan won ma insult okun gbogbo e kere wo to ti bi mo meta merin emi gan kan to gbe kukumba sojubo e o ti lanu le bayi ojubo yen o ti lanu sile ko to gbe kukumba sibe to ba ma wo be bayi pasapasa ni bawo ni oko to wa o like oko to ba to bi die o ni oko won yen o ti e to bi rara oluko mi saro ti mi kere de bi pe ko wo inu odi ohun o ni laarin iseju meta mi saro ti mi tun ti da towo won le olohun lohun fi ni kin gbe lo mi fohun jo nitori olohun olohun o ni bayin loruko je o eh oko yin kere mo wa fe fi asiko to ngbogbo eyin te wa ni diaspora eyin to je pe ma ni e need eyan ni Nigeria e wo e jo nitori olohun awon obirin to wa Nigeria yi gbogbo nkan won o ti high nitori pe kini awon okunrin to wa Nigeria ni kalu kubura n ta se won tin tobi so won ti fe gbogbo awon to wa Nigeria na lenu to ba ti wa ri pe yin te n bo leya o fe won lenu abo ti fe won di omo 13 years o ti bi mo n bi ngba ti mo de lati Oyinbo mo lanu mo le pade gbogbo awon obirin ati ti wo gan to ba ti fe ti pe wo lo sumo won won ti fe gbogbo odi won gbogbo odi won ti won na dawon yin na lawon mi wa fi proud lori internet fa won okunrin eyo okunrin te ma ni ko gbo obirin fun yen shame of you eh loju ti rara o lowo lowo ni abo kin sokunrin o le toast ni drive round cruise round ni Canada America ni gbogbo awon obirin to da wa nbe yen awon omo to da to omo e ba fe marry gan ma so pe ko omo e wa fe yan Nigeria won ti fo omo yen pa omo ti omo e fe wa fe Nigeria won ti gbe die gbona ide ti overheat to n shovaitin ni idi won shovaitin bayi ni Mr. Rotimi e je ka te koko fi music gbe sister Naomi ka fi ki sister Naomi pe ko ri be o ah e ma ma so ta won kun obirin to gbe fun yen ni idi e ti won out idi e lo won out idi e ti fe. With Global, you order anything you want, and when you receive it, you celebrate it. Because that tasty grilled chicken. Hey, my boy, okunrin, bi pe okunrin, oko won kere, joko okunrin lo kere ni, abi ide obirin lo fe. Eyin na egbeyawo sister Naomi, egbeyawo fun ara yin, lodo yin be yen. O to ti bimo kini, bi keji, bi keta. To ti ba orisirisi, onti orisirisi ebo loti bo loju bo. Atoloko nla atoloko kekere okunrin wo lo ma baru obirin yen to gbe fun Mr. Rotimi yen sun ko le gbadun e oko yen ma sa wole ni oni so pe diun ni o da ti oko yen o fi le sise dada ni abe oya sister na o yen so fun mi eye ma yin so e te ba ma fun yan lobirin ebe lọwọ awọn obirin yen ọmọ mele lo ti bi ọkọ melo lo ti fẹ igba o lo ti bẹrẹ si n doko gbogbo nkan bẹ yen o yẹ kẹ ma bere lọwọ wọn sister Naomi o yẹ kẹ ma bere lọwọ awọn obirin ti ẹ n gbe fáwọn ọkùnrin yen ẹyẹ ma wa si biba sister Naomi. Ke ma disgrace awon okunrin obirin eni die o da die ti won out so ko ma wa ma so fun ke ma so fun lu pe oko won kere awon obirin Nigeria o ye ko ju ti eyin obirin Nigeria ti gbogbo odin ti won out odin ti ti o ba protein ba je o ti o wa eat báwo lọkùnrin ṣe fẹ́ gbádùn ẹ̀ okú ẹ̀ máa sá wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Mamba. Happy music, Igbe. Sister Naomi Wale, Happy King. Ilu Leo. Yeah. Kuso Wolode. Mamba. Jo, so Wolode. Ilu Leo. Kuso Wolode. Mr. Roti Mileko. Dola Zwa. Doma Jaje, Doma Lama Mokekere. Doma Besifu. Ah. Doma Badu Mo. Wala Otela Wa Dele Boranu. Mama Ame Mule Sofu Nilori Internet. Kaluku loke pe owo Abi be ko ni keta o wa de so wa nu ko ekere aye o ni da This is imura gege maka e young girls wa ah awa so fun aye okunrin Canada America London Britain whatever they wa o ye ke fo boju yi Wante la won Iji ton ti rubo lo jwe Ton ti kwa gu Ton ti paja Won ti pa yende Won ti pa yende ti si be Won ti ton si mindi Ayo mi ta lo ti mide Mama ta son son ba ini Because obin ye Oni doti ni obin Tina omi a won Tina omi ni bepun Oni doti ni won Oni doti Di do ti la ni le bi en to ni stroke. Eno te ma won bi da ma tele. Ogbo bi ri point to bi to da wa Canada to wa lo ibo. Pretty woman to je ko mo kan lo ibi. Ta de wa reserve to tojo ara won. Ah, ti ta la won mi o se awa kunrin gan. Awon bi to n gbe fun wa. Awon ah ah. I hope you don't be proud of me. Ah, did you want to run out? Be tired, motor sister Naomi. Why go and help out in America, London, Canada, Kuala Lumpur? Oh, that one get in there. What they like on the song? No bad ones here. If you want to make a pass, I'm ready. Give it to my tiny rotas. But I need insurance. I want to tell insurance. Yeah. Log bell of me, pum. Olokola. Log bell, pum. I want push. I want to buy it. Yeah. Yeah, long fair. I want wear it every day. I want it dirty. This is how my man have to amo. But ah, I want wear it more. Ah. Dia ti won na o tun ni Olorun ni lo play video mi fun sister Naomi to ba gbo mi ti ba soro ma rerin ngba bo eleyi Naomi ma soro obirin oni jo obirin o da abe obirin o da won ti rubo nbe rubo pogun won ti da fan be buruku buruku ha o ni o se ni won na ilu le o idi to ti ni stroke o ma ba o ma bo je ma ri ko le mo ko da ni lai lai ilu le o This is Naomi. Obirinki be akurinki be. Kaluku loke be owo. Obirinki be akurinki be. Obirinki be akurinki be. We just hold it. Our mother ni mutale. We start to meet on Canada. We start on Canada. Brain yo chiche lala. Opolo yo chiche. Now we do that on the motor. Don't do it. Don't come up. I want for Nigeria. I want to come up. I want to do what you want. I don't know about what to do. Good, you should have a young dude to do. Oh, fine. Oh, wow, good looking. One boy, Nigeria, one day, one wow, okay. So, you will go a bedroom, or a queen. So, this is Naomi, I love the kids, this is Naomi, ah. Naomi, my boy, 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 my boy,
leda ba kere ida je pe leda kere lo titi to yen ye go kere lo titi to yen je ti ye yin ye go kere lo titi to yen idi titi lati fe o ko yen o ma dabi pe ko le ni o ma dabi pe ko le ni awon je o si mi akole ke si ti bai gogo bọ́ọ̀sì abẹ́ ẹ̀yìn díẹ̀ èrí ló máa kó jáde ní díẹ̀ àná ọrùn jì àwọn rì jí òsì. Ní ìta tí ọmọ dànù dé ẹ jókòó sí London ò gbogbo ẹ̀yàn ọkùnrin London yẹn America Britain whatever àwọn obìnrin tó dáwọ́ àbẹ̀ ojú ẹ̀ fọ́ bojú yín. Shame to you, you think you do it. Shame to you, people. And you're like, I'm a letter. And you're like, I know I'm going. Oh, no, I'm made for less. So my favorite picture, my dad is it. But it's my mind, yeah, for life, yeah. And I see you, Billy, and you're that looks one out. I'm a okay, sister, Naomi, Dada. Hey, my girl, baby. Only the rule of our country, don't even go for that. That is okay, sister, Naomi. Only our baby, to the law. My baby, to the law. I'm bad right now. Okay, to some only. I your lesson, cousin. I your daddy. You are not bad at nipple. I know I try my exercise. Ẹ máa jẹ ẹkú ẹran bíi mẹ́jọ sínú abọ́ ẹkú gbogbo àwọn ọ̀rá gbogbo nǹkan tí ò yẹ kẹ máa jẹ ẹ̀dẹ̀ ní exercise. Lọ bá gbé mi pípẹ́ ọ̀rọ̀ tí mi jáde ń sìn wọ́n ti bá ẹjẹ́ for life nìyẹn. Mo kí gbogbo yín púpọ̀. Mr. Sunday Fowóbadé. Mo kí ẹ púpọ̀ brother mi. Mr. Sunday. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọkùnrin America, Canada, France, gbogbo wọn gbọ́, London, Germany, gbogbo ibikíbi tí ẹ wà. Ẹyẹ wá fẹ́ obìnrin Nàìjíríà mọ́. Ẹyẹ máa fẹ́ obìnrin Nàìjíríà, gbogbo wọn ti bàjẹ́ ìkan ọ̀dá. Wàá rí mi agbọ́n perfume sára bí òróró Royco báyìí ni. A máa ta sọ́sọ́n fún ìtorí pé ààrẹ ń rùn oníbàdòdò. Oníbàdòdò. Gbogbo àmà gbòòrùn àwa police dọ̀gbà àmà gbòòrùn náà. Ọwọ́ ń sọ pé ara òkú èèyàn kan kéré. Ayé yín máa bàjẹ́ ayé yín ò ní da kọ̀ọ̀kan ayé rẹ̀. Àbábẹ́ yín ló ti fẹ̀. Àbẹ́ yín ló ti wọ́nà káà náà kúkú sọ fún yín. Ẹyin máa ń gbọ́ ọkùnrin anyhow. Gbàdá yìí náà mọ ẹ̀mọ ìdí tó só ìdí tó fáàm. Ìbá fẹ́ súnmọ́ obìnrin tì tí ìbá ti wojú bọ̀ ẹ̀ tó bá ti rí ẹni tó ní stroke bí stroke báyìí. Mo okó mi máa kú ni. À á lọ sọ fún wọn pé bàbá yẹn ò lè bá wọn sùn because ìdí ẹ̀ ò já mọ́ kò ṣeé wò. Gbogbo kíf bẹ̀ àti ọ̀búra yẹn ojúbọ ìgbín yẹn ó ti rọ. Ẹ máa jáde máa bọ́ ọkùnrin. Àwa náà máa bú yín. Àwọn òde bú yín nǹkan táwa ń rí ni. Yébà nọmba old school daddy this is Akataiwo TV. Akataiwo TV ẹyẹ mú lẹ́sẹ̀ àwọn ọkùnrin mọ́. Ọrẹ ò bá darẹ ò dá mi. Ayé le ara ẹ̀ rè ìta rẹ ti mi. Ẹ̀rí Naomi bó ṣe finish mine yẹn ni. Ó ní kó ń gbọ́kùnrin mi fún. Òun náà ti gbọ́kùnrin mi ó ti gbé ẹlẹ́dẹ̀ ọkùnrin fún tí ó fúnrú obìnrin yẹn.
awon ni dot to wa emi kan le sumo awon Nigeria bi bai be je rin won lori internet ton ko gbo sara emi gbogbo run oju e ma oh god ma je close oro sawon innocent woman but ayin olorun yen e wa careful eba ala pin da balagba e je ka won ara lo ibo gbo shame to you people eh lo duty Baba, ta won won biri to ja wa nlo ni Canada. To wo wa lowo won. To ba lo si wa si wa ara won mo to da. Bo ba lo si club wa ara won mo to da. Ka ta ile to. E wa ba na o mi, ta to din ni Canada. Ta ba wa fly. Baba wo biri, lo ti ni o ya popo boju. O better ti won gbe, ti won gbe face e sita. A ba fe se eye gan. Seriously. Ma te la won obirin olorun ah ah olorun la won obirin ti na won mi gbe fun yin ton gbe fun na ah da popo yin ke olorun ni won idi won ti won now idi to ti won 40 so fun mi ati wa lati se number to ba je ti ba o le se fe gbadun ro obirin yen keyin o ni lu mi no mo pele bayi te wa lo ibo soro Eyin ko ba yin wa yawo ni Nigeria mo ru ba won obirin o da mo won o da ba royan mi bayi o da bi pu roba ni to ba le roju e to ti package e ta ma to ma watch out ati gadi gbogbo kun e pa fun yin eyin mumu eh wa du pa na awon la kan wa ton lo ba un sun to la le o da ojubo o da o je tono Eva, I feel like this is time now, homie. Pupa, pupa. Welcome to Akadi Street. Akata Iwo Jili. Odu du bere duwa. Osku dadi. Now, homie, fans, enemy. Hey, you kwa la un, olu un, obi, rima. Oh, like, I won't be up on the noise, but now, homie, oh, like, one. I like one. I love going over to get it. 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 To Bato bi keje oko oke gbato bi keta e do tin gbe lo ibo ti won wa Nigeria won o ti bokunrin sun lori chirisi wa ni o bi jo wa responsible to wa nle oko to ni ko ma ba won okunrin to n gbe lo hotel lo ba sun e so fun mi ru obirin e je obirin gidi ni e e yo kun e so fun mi na obirin to gbe lo hotel abi mi to lo ba sun nile oko e Bẹ́ẹ̀ni, bàbá tó ti forin bá a sọ̀rọ̀ ti pẹ́, tó bá fẹ́ fẹ́ obìnrin wú ọyàn ẹ̀ dáadáa, tẹ́ tẹ́ ọyàn ẹ̀. Mo gbọ́ ọmọ kan lọ sí Tima Tiwi tí mo ṣẹ̀ṣẹ̀ pàdé. Mo gbọ́ lọ síbi ọyàn ẹ̀ báyìí, ó tẹ́ bá rí bó ṣe kú ọyàn yẹn títa báyìí, èmi gan mo ń pa wọn lánàá pé yé. Wọ́n yan ọmọ yìí nǹkan kan tí a dé spima tí mo tọ́wọ́ bọ̀ bẹ̀ báyìí tí mo mo ń kó láti ìsàlẹ̀ mo ń yọ́ jáde mo ń yọ́ jáde bó ṣe bínú nìyẹn. Ní a tó o kó gbo ọyàn o kọ̀ kó sókè fún mi ni ó gbọ́ ọyàn yìí ti wọ́n náà náà. Ajakuro ni spima yẹn ni òun dẹ̀ ló gbé mi lọ bọ́tò ẹ̀ la gbé lọ. O de ọmọ mele lo bi ọmọ kan but ko da mo idi e ti won na oyun e o ti di slippers iye obirin omu chikichikichiki ni iye obirin o n fẹ ṣe awo ba mi lọ ni alọ mo kí yín púpọ̀ ẹ jẹ́ ká ṣe fàájì tiwa ẹ̀yin ọkùnrin lóyìnbó ni mo bá sọ̀rọ̀ yẹn
message, short message, my queen here. You want to Nigeria, come by in wire woman. You're useless. You want to go out by wire woman, Nigeria. You're a useless man. Kilo fi kwa ma gbe fun e. Chaku chaku lo ma gbe fun e a je ku. Elomi ti le danu. Ari omo America, ari omo Canada. Ba o lo se fi ko ma se. Mo boy a disgrace Mr. Rotimi. Ara ile bebe bi ti. Ba da je da okunrin mi ti sister Naomi gbe fun e. Ki e so fun ni Naomi. Go ask up now, Michel Dieda, upon your dad, you go by that. Go go straight for that, you can go dear by. You ain't gonna put up on me off. There, Bama. Straight back, don't put up on me off. Lala will be in. I was on the internet, and my insult up on me. Okay, what could it? You know, he's there, you ain't got. You don't want now, you just want to need stroke. He did not in Bosha, Bosha, Auntie Dapa, Dapa, no Jew boy. If it doesn't book, Mokwebe, Mawa, Messini, let's be not in book, I'll be talking Papa, Oti, Oti, a Jaddy, a Jackie, a Jack Rico, Shepe, my money, Colemo, Babia won't be in Michelinia. But I don't want to immediate around the book of Concrete. Tell them about them, I saw. E pe oye ati lakaye so na nje keke ma mole so pe eyan akun ja wa Canada ono ko yin taru ti bi kere on kini kan se kini kan o de ti wa okunrin mi okunrin iwa na mo pe okunrin en to nu ko yan kan kere okunrin ja ti gbe fun mo yo okunrin to ti basun okunrin to ti wo ju bo yen to ti wo bi to ile osa yen mo yo ku to ti wo be se fi poko kan ma wo be to ma gbadun e koloko la go wo be ko le gbadun e o ko ma mo o pohun fi le ohun gba kini kan ni toro wa ma se patapata o ma ma ya so bayi ni e lo wo awon di won yen Naomi ka na tun so fun e awon di to n ya so lo lo gbe fun Mr. Rotimi ko da na o de no like awon okunrin Mr. Naomi o to won bi so o I want to yaso. I'm a book everyone call them or son. I'm a mess. Everybody. Quite now, almost 13 years. 14 to be mom by. Jamato to be more. Go back, boy. Jiga, see by. Kumba, see by. Oh, my wallet, let's take a send. Go to the 20. Koto 30, koto 40. Ba o le se fi koju boy ma ri. A ti won na a ti fe. Because o tin doko at the age of 15, 16, 17, 18. To fi wa 30, 35, 40. Wa so fokunrin at the age of 40. To wi pe oku e kere ni wo to tin batun at the age of 15 years old. Won mure, ba la je fe mure. Won le mure. I'm a little bit I just said to him, my friend, sister Naomi. I'm a girl, I'm a rabbi, I'm a friend, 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 I'm a
ma gbara le won e ma fe yawo Nigeria mu paru fun yin inu mi de dun gba ton won se na omi yen sinu be a omo yin na omi e gbo kan to so gbo bayi mo re ni mi ni a na omi pelu ti e le na omi ni port ni port e po gan port na omi ohun lo po ju awon obirin olorun to n kokiri to n ko wa fa okunrin and disgrace awon okunrin lori internet. That is nonsense. So sister Naomi, change your style. Awon omo ton ti duro dada ton okunrin ma so be pe awon gbadun omo obirin yen awon yen ko ma gbe wa fun awon okunrin to wa n lo ibo a gba won te ti di won ti ni stroke ore oko bebe btg awon ma sakogan tawon yen ba ti wa ba won sun fun gba mele kan won ti do ni doti loju won awon ko yan ni like won mo yeba ebi okoko we si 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 o ba kunrin mi lo ebi ti awon wa lo ma lo o ma belo mi lo ni e ma be eyan kunrin loyibo e ma fe awo Nigeria mo ma jade fun yin gidi gan ni ma yin sort yin gan eyin je pe most of you e laju to ba laju o le toast obirin lohun yen ni lawon omo ton jagbe ton po nbe ton roko je pe brother lo nlo lo ti body tara won jo bayi wa ba won ni doti sun Nigeria won ma mess yin ni now. Ọmọ mẹ́sì ọmọ useless ni náà. Bí wọ́n bá sọ fẹ́lẹ́ ṣe jù kò ní bọ́. Ọ̀n gbọ́. Ọ̀n kì í gbọ́ sister Naomi please. Ẹ má dọ̀tí àwakùnrin mọ́ please. Ẹni obìnrin tó bá tú aṣọ orú ọ̀rọ̀ nínú bẹ́ẹ̀ pẹ́ okó kan kiri. Lọ géèjì díẹ̀ náà. Ìwọ bá wa géèjì díẹ̀. Kò sọ fún wa kò sọ ìdí ẹ̀. Bó ṣe rí ṣé ó wà ní standard ni àbí kí ni ìyẹn la fẹ́ mọ̀ náà tó bá wà ní standard sister Naomi káwo bó yóò wà ní standard. Mo kí gbogbo yín púpọ̀ púpọ̀ gbogbo ẹ̀yin ọkùnrin lóyìnbó ẹjọ́ ẹ má máa jẹ́ kí wọ́n máa insult yín please. Ẹ jókòó sí ìlú ẹ kẹ wá àwọn obìnrin tó dáa àwọn obìnrin tó ṣọ wọn wà nílùú yẹn tán lẹ fáìn tán wà níbẹ tán wà pa gan. So ẹ máa máa fẹ ìyàwó ní Nàìjíríà mọ wọn máa máa mú lẹ́sìn wọn máa máa insult báyìí ni. Ẹ jẹ́ ká gbọ́gbẹ̀ ju díẹ̀ káà tó máa lọ. So sister Naomi mo kí ẹ kú lọ má ẹ kí àwọn olóòórùn obìnrin ẹ máa wọn máa ń ba program ẹ jẹ àwọn ọkùnrin máa jáde a máa sọrọ o wọn kébì ń sọrọ nǹkan máa ń wò máa ń rẹrin máa ń gbọ gbogbo àwọn nonsense talk ẹ gbogbo èèyàn kan kiri máa ń wò pé kí o ṣàwọn olùkọ ẹ okòwò ló kéré tókó bá kéré bá wádìí size ẹ náà ẹyin ò ní size ìdí tó máa bọ́ pé yẹn ṣiṣẹ́ ni tó jẹ́ pé àwọn ìdí àpapọ̀ ìdí ìdí tó ti mú ẹ̀jẹ̀ mẹ̀jẹ̀ tó ti mú oríṣiríṣi spam. Ọkọ̀ àìmọye ọkùnrin ti gbẹ́nu sí lẹ́nu mú ilé súnmọ́ wọn. Ẹ lé wá ń jáde lé wá ń sakọ. Mo kí ní púpọ̀ púpọ̀ wọ́n lọ old school daddy ń lọ ń tiẹ̀. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí ló bá dé ní àti bìbí ìwọ tó ń gbé ló ìbò ẹ̀yẹ wá fẹ́ yàwó Nàìjíríà mọ́ gbogbo wọn ti dira nù ìlú ọlọ́npa fún yín ìmí ilé ọkọ ló wà á máa sọ mẹ́ tó bá máa pàdé ẹ̀ á lọ pàdé ẹ̀ ńlé ọ̀rẹ́ ẹ̀ á ní òun àtọ̀rẹ́ òun lòún ti jọ ń gbé what kind of nonsense is that. Ẹ̀yin ò dẹ̀ lè mọ̀ ẹ̀ní mọ̀ náà á kàṣọ á ti kọ́ ṣe lọ sílé ọ̀rẹ́ ẹ̀. Ọ̀pẹ́ pé oh god kò dákẹ́ yan ọkùnrin mi máa ń lajú ẹ̀kọ́ ya augustine ṣá omugọ.
lo se ni ma mess ni pe oko eke kini kan se ni kan le nerun I na take care man one love us to that in love there namba seri ki ama ki mo ke bu bo po one love to you never kama mo shi ka to lo la ye esta la lola ni e amo shi won ka to lo la ye ah mr obe abi kama mo shi ka to lo la ye ya ke mr obe na one love doju mi oji la mama oji le doju mi oji la mama oji le obo yin ni mo ki aduwa to n bu mi aduwa to n ki mi mo bi yin goju ti mi gbogbo eyan ọkùnrin tẹ wa n lo ibo eyan eyin nonsense people eyin tẹ sogeri kekere ke to travel wa ni ko ma ba aye wa yawo lati odi ni canada wa ti nigeria wa awon olorun obinrin olorun ni won 80% obinrin to wa nigeria le ni olorun ni won èyí tó ti kọ́kọ́ lẹ̀ gan olóòórùn ni wọ́n olóòórùn tó ti kúrò lé ọkọ tó ná kọ òun ṣoògùn okó ọkọ òun kéré kìíní kan kéré ó ti wá lọ báwọn ẹlòmíín sùn wọ lọ bá lọ súnmọ gbogbo òdí ẹ̀ máa máa rùn báyìí ni ọtọ karùnún ọ ń fàrùn lògbà ṣeré ni. ó bí mọ́ kò rẹ́yìn kan mọ́ nọ́mbà. Ìlú táwa gbé dáadáa ni tàtọ́ àti òyìnbó àti gbogbo ẹ̀ à ń fi London lẹ̀ à ń lọ sí outside London lọ bá àwọn ọmọ òyìnbó yán gan ọmọ òyìnbó wà á tún láwọn dúdú tó yàn tó pa ẹ̀ tó wà reserve wà á bọ̀ àbá àwọn olóòórùn sùn àwọn olóòórùn ẹ̀ wà á fa àwọn obìnrin ìlú òyìnbó Canada America ẹ̀ fún ọ̀tí ẹ̀yẹ orí yóò pé ẹ̀ serious. Ẹyin nonsense pipu yi ẹni kan sọrọ sí yín lórí gan isa ọtọ mama jẹ máa jẹ káwọn kọ máa fún àwọn ọkùnrin òun lẹ ń gbọ yẹn ọnikú ẹ kéré ẹ kọbọ ọkùnrin mi fóun lọjọ kiri kan lédè máa róbìnrin tí díẹ tight tó wà pa ní canada tó wà pa burúkú burúkú ló bá láwọn ọrẹ tó da wọn wá obìnrin tó da fún ẹ. Wọ́n wà reserve ẹyin ń jáde ni wàhálà àwọn ọmọ mi tó lówó lọ́wọ́ wọ́n máa drive wá sí restaurant wọ́n máa ṣe fàájì tó bá like ẹ toast ẹ wàhálì ó wà reserve bàjẹ́ ju àwọn ọmọ ará ẹ̀kọ́ tó bá kúrò lọ́dọ̀ ọkùnrin ń lọ sọ́dọ̀ ọkùnrin míì ni àwọn ẹni naomi wá fi proud fóun náwọn obìnrin fún yín mr naomi. Àwọn ọkọ mo like ẹ gan fọlọ àìní mi irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn proud mọ mí ní ìdí tó ní stroke ọmọ ẹni tó ní stroke bó ṣe máa wọ́ nìyà dídí wọ́n ṣe rí nìyẹn. ó tún dáadé ńlọ jẹ ojúlu gbẹrẹdu wà ata disiki. Níbi táwọn aṣogede aṣoge gan ọmọ yìí kékeré mi bá jáde máa ń sọ fún yín mo kí ń bá àwọn obìnrin olóorun yẹn jáde àdúgbò àwùjọ ẹ balẹ̀ tí mo máa ń sọ fún yín pé mi ò lè fẹ́ obìnrin tó wà nílé ọkọ àbí tó tọkọ ti fi sílẹ̀ mo sì rí tọkọ ẹ kú o. Tó bá wà reserve ní sọ yẹn o wọ́n ta most of àwọn ilé wọn wà reserve náà wọn wà reserve rárá so kílẹ̀ ń sọ kílẹ̀ ń lọ súnmọ́ fún ìyẹn lè wá ní kọ́ gbé fún ẹ. Authentic big bowl rice 50kg and 25kg now. Wà á ní kọ́ gbé yẹn fún ẹ wọ́n á mẹ́sẹ̀ lórí program àwọn obìnrin tó gbé fún ẹ. Ẹ wo iye tó fi ra ticket láti Canada wá sí Nàìjíríà wọn á gbé olóòórùn obìnrin fún ẹ ànáwó o máa nára o máa ná gbogbo ẹ lògbọ́n kan tó sọ sí ẹ.
Mr. Rotimi. You are fool, fool, yeah, fool. And you tell me about Kuni Jalili. Father, this is my mama, Gapa, Emate, come here, Kuluku. And you will eat, Tepula, and see, Louis, America, Germany, whatever, tell. Emma take a bottle of carry paper. Emma take comment. Emma Bumo. Oh Lord, then my mess. I am to my yilo shake o kore. Oh Benny. Yeah, we do that. I have a couple of concrete. Ah, last time we met. Ah, and you really. I'm an come on bounce. I love bounce. Look at. Benny. To bounce oke oko. I want to tell you oke oko. Now we play our own poor billion. Only that you are pulling down in the platform, and only that you are moving. I'm not moving. I'm not moving. Gbogbo ẹ̀pọ̀ lórí internet. I mean, lórí internet, lórí media. Ṣé fún ọpọ̀ ẹ̀. Bàtẹ́ ẹ̀pẹ́ iná lajú. Ebúlẹ̀ lajú sí ebú èké. Mọ̀jú kẹ máa búyàn kẹ máa ṣé pè. Ẹ̀yin ọmọ olùsù. Ẹ wá sọ mídíà. Ẹ wá sọ di jákujáku. Ẹ wá mẹ́sẹ̀ ọkùnrin bẹ́ẹ̀ yẹn. Àlébù ara yín kọ́. Ẹgbẹ́ pamọ́ sọ́dọ̀ ara yín bẹ̀. Ẹ bú mi máa da yín lóhùn. Má bú yín padà. Oyin ìdẹ̀lẹ̀ ẹ̀yin lójú máa ti toró sọ̀rọ̀ ni mo sọ. Ìwá bọ́kùnrin jáde tó pọ̀ bá lé dáadáa lọ tó bá fẹ́ lọ fi sílẹ̀. Èkéke máa ń kú wọn lórí íńtánẹ́ẹ̀tì. Dínà wọn bí bá gbé píṣọ máa yẹn jáde ṣe kí fínìṣì ẹ nìyẹn náà. Nọ́mbà. Number, gbogbo ojú ti ń jọ wá sọ fún mi tó wá máa bọ́ lálẹ́ ikùn tó ti bímọ mẹ́ta mẹ́rin kí lọ fi pé ó máa ṣẹlẹ̀ dáhùn ikùn tó ti bímọ mẹ́ta mẹ́rin kí lọ fi pé ó máa ṣẹlẹ̀ ó máa run pọ̀ ní báwo lára ẹ ṣe máa rí ìwọ tó fi àwọ lẹ́ ń bí gan tó wà ń lo òyìnbó for 10 years tó ń wá ìwé for 13 years 20 years tó wá dé tó wá nù níyàwó. Ìwọ́lọ́wọ́ ọlọ́bóbìnrin ẹ̀sùn gbogbo abẹ́ẹ̀ báyìí mo máa po tọ́ ni. O ò lè láì kẹ̀ mọ́ ara ẹ̀ ò ní lé sí mọ́. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ ara ẹ̀ ò ní lé sí nítorí wọ́n á sọ pé àwọn ò lè yẹ̀ẹ́sì àwọn ò lè dúró. But àwọn tó ń lọ bá sùn wọ́n ti bà wọ́n jẹ́. Ẹ yẹ sọ fún mi. Wọ́n ti bà wọ́n jẹ́ wọ́n ti bàdí wọ́n jẹ́ wọ́n máa ṣakọ ẹyin rí wọn pati ni wọ́n á kó pẹ̀fín kó gbogbo ẹ̀ sójú àwọn wèrè. Èmi máa ma rojọ́ ọkọ ẹ̀ kiri báyìí ni. Nọ́mbà a máa rojọ́ ọkọ ẹ̀ kiri báyìí ni. Tó yẹ kó pàṣírí wàhálà tó wà nínú ilé ẹ̀ kó bó mọ́ bẹ́ẹ̀. Ẹ máa tó àṣírí ọkọ yín síta. Ìgbẹ̀yìn yín kọ́. Àwọn olóko látẹ̀wá ẹ̀ wọ́n ti fìdí bá ìdí ń jẹ́. Ìbá lọ só máa tì báyìí. Ìbá abẹ́ ibi tó ti pọ̀ jù fún wọn. Wọ́n máa ń mú ọmọ lójú ni. Gbogbo òdi wọn. Ó ti ìmí ìdí ẹ̀ máa wú báyìí. Wọ́n ti fọ́. Ẹni tó ti mú gbólọ́dó. Ẹ sọ fún mi. Obìnrin tó ń mú gbólọ́dó. Níbí báyìí wọ́n máa ń mú gbólọ́dó wọn ni. Mu coronado ku ẹmu ẹni tí torí wọn lè gbádùn wọn tó rárá wọn ò dá mọ. Ní àwọn yẹn ni àwọn mi wá fi proud. Orí yóò pé ẹ̀yin tẹ́ wàá ń lo òyìnbó yẹn ẹ̀tẹ̀ jẹ́ kí inú fi hàn. Orí yóò pé rárá ẹ̀yin tó wọ́ wà lọ́wọ́ ẹ̀tẹ̀ wà ókè.
You live in abroad. You live in state. How can you come to Nigeria, dirty place? That man ba won obirin to wa nbe sun. Ya 30% obirin Nigeria olorun ni won. Se mo paro pe ke ma fe yawo Nigeria ni. Mo paro fun yin na. O toro ti mo so tan bu mi e ma ma teni eyin were. O wa annoying now. Very very annoying. Ni nkan ta wa mo. Ogba mo obirin kan lo si hotel mi bayi. O da ki da ni to ta ile ore ni. O e to de fe ba su. O ni die ti fe pe a de o bo o like omo yen. O wa ma mu. O ma mu drugs stone. O wa mu stone yen. O be ba omo yen su. O su lo ni na. Ore le je se wa pari je yen lo wa ri pe a no wonder. Je ore un ma mu nkan ko to ba omo yen su. Ko won te gbadun e ko ko nko yo je ni o ko nko eyin la nje so so ku so o ko wa da won ji osi o ko ma yo ndi won ni na eyin la wan jade la so fun na mi ko ko awon okunrin Canada kere ori yo da eyin nonsense people awa se kekere ko de gbadumo socialite ni wa amo obirin to da we no good woman o ko mi te ma ro ni o ko mi ma ro ni ba pada won obirin be baba mo kete eyin e be ba won su by force ha mo le si a je ma ti amen siyo je ko sibe ko ma buyan aye ma baje si le oyibo yen eyin were eyin ba gbo advice oro ta ba so aye ma da aye ma change ni o ma live good life. Tell our dad the jula, our Rita jula, our the mad old beauty jula. Hey woman, be she a gangster? Mo le te, mo a zopu mo le pe old beauty 40. Mo le pe. Obi to ba 40 mo le pe. Yori wa ti ba go go je je. Number. Hey, don't ti fe je. A ti le manage yen mo le pe won a go ti bimo egbon ke ma binu si mi eyin na e won na won obirin ta e so fun na won mi ko ma gberu abi eleyin ka ti eti mo an ti o ko ma so pe pop ni ko awon ko gugu won tan so yen ko na won a je good woman o je good woman na. Yes, I'm bump by everybody. They are not good woman. E wa jade ma insult awon kunrin e je kunrin kan. Te ba ma so kunrin ato mi po e so po. E wo e bere lowo e. So wa manageable so wa okay. Ye ko ma ko ma lo pe oko kan kere kini kan kere. Oun ko e bere lare. Se die tight abo pe. Mo kì í púpọ̀ èmi lọ tèmi jàre. Kingston ní àtẹni ẹ. Nọ́mbà. Ọpẹ́ yìí ni ogo ló yẹ korúkọ rẹ. Yé bá. Yé. Má belé ìtú ayé ẹ ṣe Mr. Rotimi. Okay, púpọ̀ Naomi. Ẹ ma check àwọn obìnrin ẹ kẹ́ tó bí wọn fọkùnrin. From now on, ẹ má máa ba program yìí jẹ́ okó olé kéré. Okó tó kéré wà á rí ibi tó tight báyìí tó fún báyìí ẹgbẹ́ yẹn fún kọ́jú ìjọba struggle. Ẹ wá lọ gbé ìdí tó ti wọ́n náà tó ti fẹ̀ ẹ gbé fún ọkùnrin. Báwo ni o ṣe nílé kọ́ ẹ kéré? Toro wa ma jugbala jugbala báyìí inú díẹ̀ ni. We are talking from experience. Ti àwa sọ fún yín. We are talking from experience. Èmi lọ tèmi o. Yé bá a ní pè lè. Ẹ má bínú èmi lọ tèmi ẹ mọ̀ pé èmi ò kí ń pẹ́ jù. Bọ̀ mo kọ̀ rí Sista Naomi. Tọ́jú sí mi. Mo á ní mí sọ̀rọ̀ rí o. Má rẹ̀ ní sí program Sista Naomi ni. But eléyìí.
mo lati soro mo ri pe sister Naomi lo nse awa okun ni ka ti en ti gan awon lo nse awa okun ti ni ka ti en ti te po awon lo nse awa okunrin tawon epo obirin la won na to de mo pa awon obirin tawon gbe fun awon okun tawon ba won soro ko ba won woko to ma gbe lo sote o de wa nle oko o tun bere lowo e nkan bere lowo obirin e pe ninu okunrin oko ile ati tita ewo ni o ma toju ju to ma se oni okunrin to nde ohun dada e lo ma toju yes fine choice titi e ni e but oshi choice ni e iru okunrin yen ta ba mo ko e o ye ka so foko e koko lara fi sile tori awon obirin ton ko oshi wa ba oko nle ni e ero okunrin mi a sick oko alomi a sick sinu ile ni di pe yahoo e ti lo karun lati ta wa ba okunrin ni mi to tin sese pe to ko ja wa ba to ni oko ohun ko ba ohun sun dada okunrin o de ni mo o ye so fun mi iru awon eyan be eyan ki le fi pe won ma se fun won le fi ko ma se fun won iyan lo se so pe bo bi to se sina ti o ba pa re a fi ku pa oko e won a fi ku pa oko ohun le ri yen leyin te n gba abroad ron so fun yen yi pe oko yin kere because e je nkan kan si won mo kin pupo pupo o sku dadi n lo nti e mo kin pupo e je ka gbo gbedi ka ma lo mo ki gbogbo yin gbogbo ile ni mo ki bo yin ara ilu oyinbo e wa careful eyin wa fe yawo nigeria won da iwo to le ti fi yawo sile to ti ri awo e 10 years ago or 15 years ago gbagbe e ko kan ma toju e ko send owo si won atawon omo e to wa ma ba sun bayi o le koko kuko lara e o le koko kuko o le be sick to de ni mo pori e lo ti ko lora won okunrin olorun lo n ba kiri bi ton fo e tai mo mo ni e tai sun won won lo o ku da di lo je o ti ta ara temi ma so mama so ni o poro gan o si presenter to le so ko si ebi de ready da ba fun mi ma bu yin lori won opo mo lo ju lo po ju nu en to n gboran oro le ma gbo god truth ni mo so o fi canada le wa fe aka what kind of nonsense is that to ba ti ro mi e wa ti mo pe le gan onise nu be oyan e bayi gbogbo e ma o ma ro bi eko tete bayi ni o sku dadi lo je won lo eyan ara ilu oyinbo e wa kefu o a tun pada wa fun yin part 2 awon oro orin e le ma n gbo ibele ti ma rero repete eyin onirana okunrin nọmba bí mo ṣe rẹ́rìn-ín tó bá ti ń sọ òsì ọ̀rọ̀ wọ́n ti ń báyé yín jẹ́ ìbẹ̀lẹ̀ máa ń lọ náà àwọn òde kí a sọ̀rọ̀ fún yín ni láwọ̀ ń sọmọ olùsì àti ń sọmọ olùsì rárá ó tó ti yé yín wọ́n máa sọ kọ̀rẹ́ fún yín ni ìlú nàìjíríà ni mò ń gbé kan tí mò ń rí lójoojúmọ́ ni àwọn obìnrin kan wà níbi tòsí ilé mi òun ló kọ́ ilé yẹn òun ló kọ́ ilé yẹn bọ̀bọ̀ yẹn ní ìyàwó máa ń fa sùnmọ́ bẹ́ẹ̀ rẹpẹtẹ ni tó bá pàdé ọmọ olóyìnbó sì ẹ sọ fún mi ṣé kò ní pírísẹ́ǹtà rẹ̀ bíi pé òun wà rìsáàfù ìrọ́dẹ̀ ni bọ̀bọ̀ yẹn máa ń fọmọ́ júmọ́ bẹ́ẹ̀ ni àfọ́pa ẹ bá dẹ̀ rí bọ̀bọ̀ náà ẹ bá rí bọ̀bọ̀ náà ẹ wò pé ilé because ìyẹn máa ń fún lówó gbogbo àwọn obìnrin tó da tó wà nàìjíríà yìí ẹ àwọn tí ò wú ọ̀tẹ̀ ló ń bá wọn sùn tó mo kí púpọ̀ púpọ̀ ẹ jẹ́ wa ń lo èbó tó bá ti ń gbé gbèsè kó fẹ́ fẹ́ obìnrin kan nàìjíríà please wo obìnrin yẹn dáadáa wo dáadáa
bere npa e dada wa die dada ebi o sogun buruku buruku wa yin won sogun ju kini dale lo number ati lo ati bo mi lo wa lo bi mo se buburu tabi mo se rere wa joko sibe ko ma fun yo aye ma baje sibi to wa ni eriyan kan ni jo e mo di e lo na a so to ro fun eyan mo lu jo ma fun se eyin le ma bu yan be ana de ma bu yin a so ro sawon baba yan won ya yin omo oro ni omo oro a le ma fi ilu oyinbo le ma fe awon afuda aya obinrin bi e pe je osokunrin naa fi iso to ba niloko tori won po awon to wa obinrin to wa reserve nigeria yoo po won ju 5-10% lo e ri pe mo pe awo silede nii ni mo ti de lati ilu oyinbo 4 years 4 years mo ti dé sí Nàìjíríà yìí. Jẹ̀mà ni mo rí nǹkan ni. Mo ò lè fẹ́ wọ́n. Nọ́mbà. Ó sùn dájú. Èmi máa sọ sọ̀rọ̀ ẹ̀gẹ́ fún mi àjọkẹ́. Fámìlì mi gan. Wọ́n máa ń fún wọn máa ń bá mi jẹ́ mi ò rán wọn. Lórí mo mọ̀ pé wèrè ló pọ̀ jù nínú fámìlì mi náà. Ọ tó ń tìrè fún. Ọ wà nínú fámìlì mi náà. I don't care. Oto yi mama so ni. Ma fa ya wo Nigeria please ko da. Ta won mo ele wa nbe. Awon mo ton bi sibe yen ko. Awon okunrin kan bi bayi o mu boni. Awon mo okunrin mu boni o ta tete ni. Jo ba ro ko hun roko kan to ba fe bi. O ta tete o mu boni. Wọ́n lọ bó fi dájú lọ. Ṣìlẹ̀kùn jẹ́ kó wọlé. Music la máa fi ń tún ilé ayé wa ṣe. Ní ṣe pé kó máa bú bọ́ sórí media kó máa bú yàn. Kó máa type comment burúkú olóṣìlú bí ẹ olóṣìlú bàbá ẹ àtijá ẹ. Kó bá lè máa ṣe irú nǹkan yẹn lórí social media. Lọ́wọ́ olóṣìlú bàbá tó bí àtijá ẹ. Kó bá ráhùn tó decent. O lè ní wọn kọ́ táì kọ́ búyàn lórí social media. Wọ́n máa gbọ́ nǹkan tó ń sọ ni tí ò bá ba lára mu. Á kúrò ń bẹ́ á lọ. Bọ̀dùwọ́rò bo ẹmọ̀ọ́yanbú. Ọ̀rọ̀ lẹ máa gbọ́ olùsí lóbìnrin olùsí. Wọ́n kọ́ yín dáadáa ń lé ní bastard people. Ale who cares about you? Ní ọ̀dà. Òun náà lọ ṣe ń fi wọ̀ sí lọ yín yẹn. Tó bá yẹ kó wọ ọkùn ló ti ní ẹgbọ́n. Ó gbọ́ wọ́n kọ dáadáa ńlé. Kò ní ọgbọ́n pé àwọn obìnrin Nàìjíríà ti bàjẹ́. Wọ́n ṣògùn dànù ju kíní dálẹ̀ lọ. Wọ́n lọ ọ̀bẹ mi lọ́dárẹ́. Ẹjẹ jó music kò gbé drink síwájú ẹkọ lórí ẹ. Níyà ayé ẹ̀jẹ̀ máa darí tó wà ń lo òyìnbó. Ibikíbi tó bá wà òrò lé ayé ẹ. Ikú ló kù fún èmi àti ikú. Láàbùtà tó bá bímọ tó lówó tó kọ́lé tó ra lé tó ra. Kí ló kù tó ń gbádùn? Òrà mọ́tò tó da, òun ṣe rìn tìǹ. Ògbómìnrin tó da, àkúdà yá ọ̀bẹ tó da. Ikú ló kù, ikú ni kò máa expect. Ẹyin dẹ̀ rí ẹ fẹ́ kú. Ikú ló kù. Mọ́tò jáwé sẹ́nu lójú odi. Òun dàgbù lára láìsàn. Ó ṣe lákàlàkà lójú ara. Tó ṣe kó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ tóun. Òjijì wò ẹ́. Do good to yourself. Wọ́n ọmọ tó da sí nílò ìbò tó máa tọ́jú ẹ. Ọ̀pọ̀ ń bẹ̀ bàjẹ́ bí èrà. Wà á ra ticket 1.2. Wà á bọ̀. Ẹ̀fúrẹ́ yìí yóò ṣiṣẹ́ o. Nọ́mbà. Nọ́mbà. Má jẹ ń tóbi tó láì fọ́ mi. Ṣèlú kí ọ máa kí yín, mo kí ẹ púpọ̀. Má bá wọn bá àwọn obìnrin onídọ̀tí o. Níṣẹ́ dàgbà tó yìí mo kì í súnmọ́ wọn. Ẹ bú mi.
Don't you want to go by where I'm going? I don't need to go. All right, now I'm going. I'm going to go to the lane. Never. Ebu abuyi o tara le ma so fun e ore to ba ku mi ni kan to ba fe ti ba to tara ma ku mi mo o tara ti mo so yen ma ma so lo ni mo je Nigeria bayi mo lanu ni pe ah e wa omo bi ni Nigeria won ti ti lanu gbogbo ji won ti di pete pete ma o le ve pa ti so be gba de to ni so ko po e kere o wa no yin kan ni lo won de po ale ku ara te yin ko abe yin ko e so pa be yin okunrin e le ma ri ko lori lori internet emi la se pe o su da di lo ti akaji this is akata iwo tv emi o bebe fun ero mi de monetize page e pe mo n gbagbeju ni emi n gbagbeju lo ni seri mo believe ki ma soro bi were live play music live mu kan kareja ko ma soro gba ah kini most of them ori won ti yi eba baba mo kepe o da mi lohun se mi lati pe to are o ba le bebe lodo wa parada lo opo lori internet tare mama ti je bayi wa wa ti to da to tai to si wa ni standard all 10 yo ti won so ti lo nlo kulo wa ma gbadun e bayi ni we are the civic akura to da to everything all of the lampusa atale osmobi awon muje muje ni to muje emi la temi o semi la se pe diski semi la se pe ninu e ba da olorun asanu e so toro o beta kobu e àwọn tó ń bọ ẹ ìwọ ka wọn ka kọmẹtọ ọlọwọ wọn olùsí àwọn tó bí wọn olùsí bọjú tọ wọn dàgbà láti ṣe kéré ni ẹ. ẹ mọ mí nìyàn mọ olùsí ni ọba kùsẹ ẹ mọ mí ni wọn dá àbálárùkà. májẹ kúkì tó kù májẹ farabaru ẹ nọmba májẹ kúkì tó kù. My friend, Eva, I'm a bad lady. Eva, I'm a belay, bad life, it's too life, I say. Don't go play good music. Think your life. You bring you out there. You want something? Oh, there's you out there. Oh, my God, don't let it get. For the last my program, my dad. Jackie Brown, brain teacher. You better be positive. My Jackie Brown, my teacher, my teacher, you recover. My Rose, my lunch, my abiding. Can you come and share? You come and share. Always play music. Think of good things. Deep brain never think in control that. Oh, mama, lost you, what you? What is it? Bad room, to bad sick. What to sick, no, but we buy him. Mama, I joke, what's he be talking bouillon? Have you been talking shake way? Have you been talking sauce or puss or kill make sense? No, because brain now will program, and brain will have follow low and then now. Apollo lowa ni brain na to ba ti je program brain e pelu nkan to ma munu edun to ma je ko rerin to ma je ki ori e pe ari a tete ya to ba sick but to ba lori sickness to n gba awon oro olosi awon oro ranu ibe lo ti ma reru repete o gbo baba obinrin oni ibi to ba ti n dana oro to ba debe eru repete ni o ibi to ba ti n so toro àwọn olóòótọ́ ọ̀rọ̀ ló máa gbọ́ ẹ àwọn tó wà ń bẹ̀ yẹn olóòótọ́ ọ̀rọ̀ ni wọ́n wèrè tó bá máa wà ń bẹ̀ kò lè pọ̀ jù wàá rí láti tẹ kọ́mẹ́ǹtì.
wa du pe were omo lo si lele ako we ven emi la temi mo kin pupo pupo emi mo kin ro nkan to ma we mi down mo kin ro ma de ti ri pe o lo si eleyi o ko sori kokon lara e ma ya fun tori to ba nro o ma fe te o ma fe te mo kin pupo pupo won lo o tu daddy lo se a kin wa ki won lo thank you Derry Kid number Iski Akin Eva Derry Kid Dekinu Emma Dini Gogo Gba Abro Ibi Dama Tinta Dama Mbota Malu O Tanje Dize Kuro La Ani Won Ibe Yin Won Kinda One Love Osu Dadi Nlo Tia Mo Kini Kupo Eyara Lumbo Emma Afe Ya Won La Ndila Mo Oh, that what if I get error for you? Error for.